Ice. Your companion from the safari to the heart of a jungle. Sun City 101.9 FM Ondo. We got to raise the bar. Please, do not touch it. Allow follow me. Never touch it. It's news time on Sun City 101.9 Ondo Kingdom. The time is 7 o'clock. The news info. The federal government has ordered the Nigerian Immigration Service (NIS) to immediately withdraw or deactivate passports of persons who have renounced Nigerian citizenship. The Minister of Interior, Dr. Olubunmi Tunji Ojo, who gave the directive on behalf of the federal government, said there are people who have renounced their citizenship but still carry the documents. Tunji Ojo explained that once a person ceases to be a citizen of Nigeria, he can no longer carry any sovereign document of Nigeria, including the nation's passport. The minister noted that this move is consistent with the passport and visa reforms which the ministry has undertaken within the past few years. The Nigerian National Petroleum Company Limited (NNPCL) has announced that its revenue soared by 4.24% in February 2026 to 2.68 trillion from the 2.557 trillion naira recorded in January. This was contained in the NNPCL monthly report for February 2026 that was posted on the state-owned oil company X handle today. The report also disclosed that NNPCL declared 136 billion naira profit, indicating a 249 billion naira decline from the 385 billion naira posted in the preceding month. According to the report, there was a sustained natural gas production growth. Former Vice President Atiku Abubakar has criticized President Bola Tinubu over recent comments comparing Nigeria's fuel prices with those of other African countries, insisting that Nigerians are economically worse off despite paying less for petrol. The chieftain of the African Democratic Congress made his position known in the statement issued in Abuja by Senior Special Assistant on Public Communication, Frank Shaibo. Atiku's response followed Tinubu's remarks during the visit by his house state yesterday, where the president urged Nigerians to be grateful that petrol prices in the country remain lower than in countries like Kenya, even as he acknowledged the hardship caused by rising costs and promised relief measures for vulnerable citizens. Reacting, Atiku said the comparison was misplaced and failed to reflect the economic realities faced by Nigerians. Two security-related stories now. Kashim Shettima has assured that President Bola Tinubu's administration will continue to recognize the sacrifices of the Nigerian armed forces. Shettima said this while condoling with the Nigerian army and Borno government over the attack that claimed the life of Brigadier General Husseini Brahma and other officers in Maiduguri, Borno state capital. The vice president also assured the military of sustained operational support and welfare. The condolence visit comes after a deadly midnight assault on a military base in Beneshek, Borno State, where suspected Boko Haram and Islamic State West Africa province fighters reportedly launched and coordinated attacks on multiple military positions around 12:30 a.m. on Thursday. In the meantime, the deputy spokesperson of the House of Representatives, Mr. Phillips Agbese, has reaffirmed the commitment of National Assembly to support the Nigerian Armed Forces in the ongoing fight against terrorism and banditry across the country. Speaking with journalists in Abuja today, Agbese said the 10th National Assembly will continue to provide the legislative backing, funding, and oversight required to strengthen the capacity of the military and other security agencies. Agbese said the legislature was not oblivious to the evolving nature
of security threats confronting the country, noting that Nigeria continues to grapple with insurgency in the northeast, banditry in the northwest, kidnapping, and other forms of violent crimes. Residents of Imafon, Igushin, and Ilado communities in Akure North local government area of Ondo State on Saturday staged a protest over persistent attacks and killings allegedly carried out by armed bandits. From what we gathered, the protesters barricaded the busy ShopRite roundabout in Alabaka near the governor's office to register their anger over Igushin that claimed the lives of a poultry farmer and a daughter. Gunmen struck again in Ilado, abducting a well-known youth. A youth leader who identified himself simply as Kunle condemned what he described as unchecked gunmen activities across the state, particularly within Akure, the state capital. He questioned the utilization of state security votes, noting that residents have yet to feel its impact, despite the deteriorating security situation. Ṣé ọkọ phone? It's not yet the roof that was making noise. Inú ceiling. Ẹ jọ̀ọ́, Kò sí kankan. can you slow it down? Don't be scared. Foreign, entertainment, and sport news. Please stay tuned. Information. All for you at Sun City 101.9 FM. Thank you for staying glued to the Super Dial. The Sun City FM News at 7 continues. British port officials have seized around 5 tons of cocaine with a street value of some £400 million at one of London's main port terminals. Home Office says the drugs were uncovered in a series of operations at London Gateway Port in February and March, with the largest single haul of almost 2,800 packets hidden in a banana shipment, weighing in at around 3 tons. The government explained that the smugglers had gone to extreme lengths to avoid detection, trying to replicate the exact shape and weight of banana boxes to conceal the drugs inside, among fruit in a single shipping container. The Home Office, Britain's Interior Ministry, said almost 150 tons of illegal drugs were seized by the border force in the year ending in March. From the showbiz, Grammy-winning singer Temilade Openiyi, professionally known as Tems, has revealed how her music career profoundly changed her, helping her overcome hyper-independence and embrace vulnerability. In a recent interview with journalists, the Lagos-born songwriter shared that before becoming a professional musician, she tended to push people away due to her independent nature. However, making music, she said, has taught her to be more open and receptive to love. Tems launched her music career in 2018 with her debut single, Mr. Rebel, but her breakthrough came with Wizkid's 2020 hit, Essence. She has since collaborated with global icons like Drake, Beyoncé, and Justin Bieber, winning 2 Grammy and becoming the first Nigerian artist to surpass 40 million monthly streams on Spotify. Michael Arteta said Arsenal's 2-1 defeat to Bournemouth was a big punch in the face, calling on his players to stand up as the club's Premier League title charge the threatens to unravel. Junior Krupi gave the visitors a well-earned lead after 17 minutes before Victor Gyökeres clawed the labelled Arsenal back into the game from the penalty spot. But Alex Scott restored Bournemouth's advantage in the 74th minute and Arteta's team failed to find a response, slumping to their second home defeat in the league this season. The Gunners remain 9 points clear of second-placed Manchester City with 6 matches to go, but Pep Guardiola's men, with 2 games in hand, are right back in the title track. With that sport news, we have come to the end of Sun City FM News at 7.
To inform us about happenings around you, call or send SMS to 0705 661 1019 or 0811 809 8314. The news was edited by Akinola Ondo. On behalf of the production crew, my name is Mojisola Owotumi. Good evening and thanks for listening. Yours is on YouTube. Yes. No, Malu. Kí bàtà pé mo parí ló kú ẹ̀. Àfẹ́ máa lọ fà á mo kí yín ẹ káalẹ́ àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀ ìròyìn àṣálẹ́ làwọn wá sétí gbọ̀nyìn láti kàn ní Sun City 101.9 FM Ondo lálẹ́ yìí. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti pàṣẹ láti gba àwọn ìwé ìrìnnà-sókè òkun tó jẹ́ ti ilẹ̀ Nàìjíríà kúrò lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá ti ní àwọn ò jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà mọ́ ní àkọsílẹ̀. Àwọn olùgbé ìlú Akure fi ẹ̀hónú hàn látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní lemọ́lemọ́ láwọn ìletò nípínlẹ̀ Ondo. Ìròyìn eré ìdárayá akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Arsenal Arteta náà ni ó ké sí àwọn agbábọ́ọ̀lù ikọ̀ ọ̀hún láti jí gìrì sí ojúṣe kó àwọn lẹ́yìn tí ikọ̀ Arsenal pàdánù sọ́wọ́ ikọ̀ Bournemouth. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu Sodiq Bashir. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àpapọ̀ iléeṣẹ́ àti àjọ tó ń rí sí wọlé àti jáde nílẹ̀ wa Nàìjíríà ló ti pàṣẹ wípé kí wọ́n gba àwọn ìwé ìrìnnà àbí kí wọ́n sì sọ di àkúrẹ̀tẹ̀ mọ́ àwọn tí wọ́n bá ti ní àwọn kò jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà mọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí mínísítà fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ Nàìjíríà Dókítà Olúbùnmi Túnjí Òjó lẹ́ni tí ó pàṣẹ ọ̀hún nígbà tó ń gbẹnu ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà sọ̀rọ̀ tó sì ń sọ di mímọ̀ wípé gbogbo àwọn tó bá ti ní àwọn kìí ṣe ọmọ ilẹ̀ Nàìjíríà mọ́ tán ti ní ìwé àṣẹ ìgbélùú tán ti da ọmọ orílẹ̀-èdè bòmíì wípé kò sí wọn tún lè máa gbé àwọn ìdánimọ̀ tó jẹ́ ti ilẹ̀ Nàìjíríà kan sì máa fi jẹ́ ti ọmọ ilẹ̀ Nàìjíríà mọ́. Túnjí Òjó náà ló ṣe lálàyé gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ wípé eléyìí náà ló jẹ́ àwọn àlàkalẹ̀ ilé ìsọ̀n ti fi léde nínú ìlànà àjọ tó ń rí sí owó láti jáde nílẹ̀ Nàìjíríà láti bí ọdún mélòó kan sásìkò yìí mínísítà wọn ṣe lálàyé wípé láti àsìkò yìí lọ báyìí gbogbo àwọn tí wọ́n bá ti ní ìwé àṣẹ ìgbélùú tó ti di ọmọ orílẹ̀-èdè bòmíì wọ́n ní gbogbo irúfẹ́ àwọn bẹ́ẹ̀ àwọn ìwé ilé tó jẹ́ ti ilẹ̀ Nàìjíríà tí ń bẹ tó jẹ́ ti ìdánimọ̀ tí ń bẹ lọ́wọ́ tó jẹ́ ti ilẹ̀ Nàìjíríà tí ń bẹ lọ́wọ́ wọn gbogbo ẹ̀ náà ni wọ́n di àkúrẹ̀tẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àjọ tó ń rí sí epo rọ̀bì nílẹ̀ Nàìjíríà NNPCL náà ni wọ́n ti ṣe ìfiléde báyìí wípé nǹkan tún ti ṣẹnu rẹ̀ dáadáa fún àjọ ọ̀hún báyìí pẹ̀lú ìdá mẹ́rin àti ẹ̀sùn mẹ́rìnléníogún níbi owó tó wọlé sí inú àpò àsùnwọ̀n àjọ ọ̀hún bí ó ti ṣe gbéra sí yàtọ̀ sí eléyìí tó wọlé nínú oṣù kejì nínú ọdún yìí tó jẹ́ tírílíọ̀nù méjì àti
ẹ̀sùn 98 nígbà tí iye tó wọlé ní oṣù kínní ọdún yìí tí òun jẹ́ tírílíọ̀nù 2 àti ẹ̀sùn 67 níye gẹ́gẹ́ bí àjọ NNPC ṣe fìlédè báyìí nínú ìfìlédè eléyìí tó máa ń tẹ pẹpẹ rẹ̀ fún ti oṣooṣù nínú àjọ tó ń fìlédè lójú òpó ayélujára X yìí bí nǹkan ti ṣe ń lọ nínú àjọ ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ṣe fìlédè báyìí o wípé afẹ́fẹ́ gáàsì náà òun náà ló jẹ́ ìkan ṣàrígan gbòógì o nínú ọ̀nà tí ó ń gbà wọlé lẹ́ka ti epo nínú àjọ NNPCL. Báyìí o, igbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ rẹ̀ tó sọ ní bí ó ti ṣe ń ṣe àfiwé iye tá à ń ra epo pẹtiró ilẹ̀ Nàìjíríà wé tàwọn pẹ̀lú bí ipò tí ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ìkànnì ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún jáde kan ilé tó wá látọwọ́ olùrànlọ́wọ́ fẹ́tò ìròyìn rẹ̀ ìyún Frank Shahibu gẹ́gẹ́ bí Àtíkù ṣe sọ di mímọ̀ náà ló tẹ̀lé ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Tinubu tó sọ nípínlẹ̀ Bayelsa lánàá nígbà tí ààrẹ Bọ́lá Tinubu tó ń rọ ọmọ ilẹ̀ Nàìjíríà pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní òun fún iye tí à ń repo nílẹ̀ Nàìjíríà pé ilẹ̀ Nàìjíríà náà ló ń repo ní iye tó kéré ká sí ní àfiwé sí orílẹ̀-èdè Kenya gẹ́gẹ́ bí nǹkan ti ṣe níbẹ̀ gẹ́gẹ́ bí Àtíkù ṣe wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tí ààrẹ sọ yìí òun náà ló jẹ́ ohun tó ti ń lójú gbà ó wípé pẹ̀lú bí nǹkan ṣe le koko ńlẹ̀ Nàìjíríà ta sì tún ní àlùmọ́ọ́nì ju ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tí ààrẹ ń fi wá kẹ́gbẹ́ rẹ̀ yìí náà wípé kò yẹ kí ọmọ ilẹ̀ Nàìjíríà máa ra epo ní iye tó tó ti àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé òun ò tiẹ̀ ní ìwọ̀n àlùmọ́ọ́nì ilẹ̀ Nàìjíríà. Wáyé o, igbákejì ààrẹ ilẹ̀ yìí Kashim Shettima òun náà ló ti fi dá ààrẹ Bọ́lá Tinubu òun náà ló ti fi dá èèyàn lójú pé ìṣèjọba tó ń bẹ lóde lábẹ́ ààrẹ Bọ́lá Tinubu òun náà ló jẹ́ pé yóò máa ṣe ìfarajìn fún ogun iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí Shettima bó ti ṣe sọ eléyìí lásìkò ìgbà tó ń kẹ́dùn pẹ̀lú àwọn iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà àtijọba ìpínlẹ̀ Borno pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àkọlù eléyìí tó wáyé tó sì gbẹ̀mí ọ̀gágun Ozeni Barahima ní àti àwọn ọmọ ológun míì nílùú Maiduguri tí ṣe olúìlú ìpínlẹ̀ Borno gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ilẹ̀ yìí ọ̀hún tó wáá fi dá àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà lójú wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà òun náà ni yóò rí dájú wípé òun mú ìgbáyégbádùn àwọn ọmọ ológun ọ̀hún lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí ó ti ṣe àbẹ̀wò abánikẹ́dùn náà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àkọlù eléyìí tó wáyé lóru mọ́jú sí ibùdó àwọn ọmọ ogun eléyìí tí ń bẹ ní Bensheik nípínlẹ̀ Borno ibi tí ikọ̀ gíga àwọn Boko Haram àti ISWAP tí wọ́n ti lọ ṣe àkọlù sí ibùdó àwọn ọmọ ogun ní nǹkan bíi aago 12 ní òru ọjọ́ Ọjọ́bọ̀ tó kọjá lọ yìí. Ọgbà bẹ́ẹ̀ ni ẹni tí ó jẹ́ igbákejì agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí ọ̀gbẹ́ni Philip Agbese òun ló ti ń fi dá gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà lójú wípé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ọ̀hún òun náà jẹ́ pé wọ́n ṣe àtìlẹ́yìn wọn fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà àti gbogbo àwọn ológun pátápátá láti lè wá gbòdẹ́kun onírúurú ìwà ìdẹ́rùpàlú àti eléyìí tó ń fún ètò ààbò ilẹ̀ Nàìjíríà lápè lásìkò yìí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lásìkò ìgbà tí ó ń kẹ́dùn pẹ̀lú àwọn ọmọ ológun ọ̀hún látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lónìí. Àgbẹ̀sẹ̀ ló sọ di mímọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tẹ́lẹ̀ kẹwàá òun náà ló jẹ́ pé wọ́n ṣe gbogbo àwọn òfin àti eléyìí tó ṣe àtìlẹ́yìn tó sì ṣe ìgbè fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà tó sì jẹ́ kí ètò ààbò kó túbọ̀ dúró ṣiṣẹ́ dáadáa tí gbogbo àwọn iléeṣẹ́ àti àjọ ẹ̀ṣọ́ aláàbò míì gẹ́gẹ́ bí Àgbẹ̀sẹ̀ ṣe wá sọ di mímọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ọ̀hún òun náà ni wọn ò sinmi wọn ò sùn wọn ò wò bẹ́ẹ̀ adìẹ wọn sì ń làágùn ìyẹn ni ò já mọ̀ wípé wọn iṣẹ́ lóní kíkan láti lè rí dájú pé wọn àgbòdẹ́kun àwọn ìwà ìgbésùmọ̀mí eléyìí tó ń ṣẹlẹ̀ lápá ìlà oòrùn àríwá àtàwọn ìwà ìjínigbé tó ti gògò lápá ìwọ̀ oòrùn àríwá àti káàkiri tìbútòrò ilẹ̀ Nàìjíríà. Wáyé o, àwọn olùgbé agbègbè Imafon àti Igushin àti Ilado ní ìlú Akure tí ṣe olúìlú ìpínlẹ̀ Ondo níjọba ìbílẹ̀ àríwá Akure náà ni wọ́n ti fi ẹ̀hónú wọn hàn síjọba ìpínlẹ̀ Ondo lónìí lọ́jọ́ Sátidé látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani lemọ́lemọ́ létò tí wáyé ní àwọn agbègbè ọ̀hún nípínlẹ̀ Ondo látọwọ́ àwọn ẹgbẹ́gun agbésùmọ̀mí
gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe flédè wípé àwọn èèyàn òun náà ni wọ́n dí òpópónà tó jẹ́ pé ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ èròǹgbà òpópónà Shoprite eléyìí tí ń bẹ ní tó súnmọ́ tòsí ilé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Alágbàká nílùú Àkúrẹ́ nílé ìjọba ní ìpínlẹ̀ Ondo láti lọ fi èrònú wọn hàn fún ìjọba ìpínlẹ̀ yìí lórí bí ipò ẹlẹgẹ́ tí ètò ààbò tó wà láwọn agbègbè ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ti ṣe flédè wípé àwọn ìṣẹ̀lẹ̀ àkọlù eléyìí tó tún di lemọ́lemọ́ báyìí lẹ́nu lọ́lọ́ ìtàn tó ṣàkọlù mí eléyìí tó gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn méjì tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sì tó farapa yẹn náà wọ́n ní bí ìṣẹ̀lẹ̀ àkọlù ọ̀hún bí kò ṣe tí ì pé wákàtí mẹ́rìnléníogún òun náà ni wọ́n tún ṣe àkọlù míì sáàgbé Igushin níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu arákùnrin kan tó jẹ́ àgbẹ̀ ọlọ́sìn àti ọmọ rẹ̀ obìnrin. Wọ́n ní ọgbà bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣe àkọlù sí agbègbè Ilado tí wọ́n tún jí gbajúgbajà ọ̀dọ́ kan gbé lọ́nbẹ̀ ẹnìkan tí ó jẹ́ adarí àwọn ọ̀dọ́ ní agbègbè ọ̀hún ẹni tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó ń pe orúkọ rẹ̀ ní Kúnlé wọn náà ló bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó sì jẹ́ pé ńṣe ni ìjọba kan bùkẹ́ diwọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì sọ nǹkan kan tí ò kó mọ́ láàrin ìlú Àkúrẹ́ tí ṣe olúlu ìpínlẹ̀ Ondo tí kò sì jìnnà sí ilé ìjọba ní ìpínlẹ̀ Ondo ọgbà bẹ́ẹ̀ náà ni ó ti wá ké sí ìjọba wípé kí wọ́n jọ jàre kí wọ́n rí dájú pé wọ́n jẹ́ kí ètò ààbò kó túbọ̀ jingiri nítorí pé owó tó ní ṣe pẹ̀lú ètò ààbò eléyìí tí ìjọba ìpínlẹ̀ ti ń gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ kí iṣẹ́ rẹ̀ kò lápá láàrin ìlú pẹ̀lú bí ètò ààbò bó ti ṣe rí ní tìbútòrò ìpínlẹ̀ Ondo lásìkò yìí. Ìròyìn àṣálẹ́ ilẹ̀ ṣì ń gbọ́ láti kàn ní Sunset FM lábala kejì ìròyìn lẹ́wọ̀n ti gbọ́ ìròyìn láti ilẹ̀ òkèèrè ìròyìn amúlòdùn àti ìròyìn eré ìdárayá ẹ má yí kúrò à ń padà bọ̀. Mo ti fẹ́ lá. Sorry. Láti fẹ́ ṣe mí léṣe. Mo kí yín ẹ káàbọ̀ padà ìròyìn àṣálẹ́ ń tẹ̀ sọ́wọ́ wájú ìròyìn láti ilẹ̀ òkèèrè. Àwọn àjọ tí ń ṣọ́ ẹnu lóró ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́hùn-ún náà ni wọ́n ti gbẹ́sẹ̀ lé àwọn ẹrù ńláńlá kan eléyìí tó tó bí tọ́ọ̀nù 5 eléyìí tí wọ́n fẹ́ gbé wọnú ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ tí ó sì tó ọ̀pọ̀lọpọ̀ pálí tó tó irinwó mílíọ̀nù pálí eléyìí tí wọ́n kó àwọn egbògi olóró sí wọ́n sì gbé sínú àwọn pálí tí wọ́n kó ọ̀gẹ̀dẹ̀ àti àwọn nǹkan jíjẹ sí eléyìí náà ni wọ́n gbẹ́sẹ̀ lé ní lóró torí omi eléyìí tó wọ ilẹ̀ Gẹ̀ẹ́sì ọ̀hún wà pẹ̀lú bí wọ́n ṣe rí àwọn pálí tó tó ẹgbẹ̀rún méjì àti ẹgbẹ̀rin níye eléyìí tó sì jẹ́ pé ààyè àwọn tí ń bẹ́ẹ̀ àwọn gbogbo olóró tí ń bẹ́ẹ̀ náà ló tó tọ́ọ̀nù 3 gẹ́gẹ́ bí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́hùn-ún tó ń ṣe gbẹ́sẹ̀ lé báyìí látàrí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n ṣọ́ ẹnu lóró tí wọ́n sì ṣe gbọ́n gbogbo àwọn ẹrù tí ń wọlé sí ilẹ̀ ọ̀hún tí wọ́n gbọ́n wò yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa kó tó di pé wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn kọ̀rọ̀wọ̀sí náà ìgbìmọ̀ ìjẹ̀fìlédè báyìí ẹgbẹ́ gbogbo àwọn egbògi olóró lẹ́tọ̀ tí tó yòbó fún mi tó ti gbẹ́sẹ̀ lé ní agbègbè ní ẹnu lóró ọ̀hún náà ló ti tó tọ́ọ̀nù tó tó 150 níye báyìí ní ìparí oṣù kẹta ọdún yìí. Gbajúgbajà òǹkọrin ṣèwọ́ṣìwọ́ ilẹ̀ Nàìjíríà Tèmiládé Ọ̀pẹ́níyì tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Tems náà ló ti fòun lédè lórí bí iṣẹ́ òǹkọrin eléyìí tí ń ṣe báyìí bó ti ṣe yí ìgbésí ayé rẹ̀ padà tóun á di ẹni tí ń kóyàn mọ́ra. tóun á di ẹni tí ń kóyàn mọ́ra gẹ́gẹ́ bí iṣẹ́ lálàyé òǹkọrin obìnrin lẹ́ni tí ó jẹ́ bí ìpínlẹ̀ Èkó ọ̀hún náà ló sọ di mímọ̀ pé látìgbà tí òun ti yan iṣẹ́ orin láàyò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun kì í lè bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà wọn tó sì jẹ́ pé tóun kì í fẹ́ rí ọ̀pọ̀ èrò ṣùgbọ́n látìgbà tí òun ti yan iṣẹ́ orin láàyò wípé ó ti yí padà. Tems lẹ́ni tí ọkọ bẹ̀rẹ̀ irinṣẹ́ orin kíkọ ní ọdún 2018 pẹ̀lú àwo orin tó pè àkọlé rẹ̀ ní Mr. Rebel nígbà tí ó sì ti orin eléyìí tó ṣe pẹ̀lú Wizkid tó wá gbéjà gbangba ní ọdún 2020 eléyìí tó pè àkọlé rẹ̀ ní Essence gẹ́gẹ́ bí arábìnrin ti ṣe fèdè náà ni ó ti kọrin pẹ̀lú àwọn ọ̀jìnmí òǹkọrin ṣìwọ́ṣìwọ́ lágbàáyé bíi Justin Bieber tó sì gba àmì ẹ̀yẹ Grammy 2 tó
gba àmì ẹ̀yẹ Grammy méjì lẹ́ni tí ó tún fakọyọ dáadáa jùlọ pẹ̀lú bí ó ti ṣe tayọ àwọn akẹgbẹ́ rẹ̀ òǹkọrin ṣìwọ́ṣìwọ́ tí orin rẹ̀ tí àwọn èèyàn tó tó 40 mílíọ̀nù tí wọ́n sì ń gbọ́ orin rẹ̀ lórí ojú òpó ayélujára lóṣooṣù. Lákòótán ìròyìn eré ìdárayá akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta náà ló ti ké sí gbogbo àwọn agbábọ́ọ̀lù ikọ̀ ọ̀hún báyìí láti jí gìrì sójúṣe kó àwọn lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth tí wọ́n fẹ̀yìn ikọ̀ ọ̀hún bẹ́lẹ̀ pẹ̀lú àmì ayò 2-1 gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fìlédè báyìí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó wáyé nínú ìdíje ti Champions League ní òní tí ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth tó sì fẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal bẹ́lẹ̀ nígbà tí Junior Kyrou tí ó sì gba àmì ayò jù sáwọn nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tó ń lọ bí ìṣẹ́jú mẹ́tàdínlógún tó di pé ikọ̀ Arsenal náà wọ́n dá àmì ayò kan padà nígbà tí ikọ̀ Bournemouth náà tó padà wá fi ọba lé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tó ń lọ bí tó ìṣẹ́jú 54 kó tó wá di pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó parí tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ò sì láǹfààní láti dá àmì ayò míì padà tí ó fi wá jẹ́ àmì ayò 2-1 eléyìí tí ikọ̀ Bournemouth tó fi ikọ̀ ẹ̀yìn Arsenal bẹ́lẹ̀ ní ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì eléyìí tó wáyé lónìí. Màá ìpéǹpéjú ní àlàáfíà pẹ̀lú ìròyìn ará ìdárayá ìnáwó mọ̀wọ́ kan ìṣàlẹ̀ tòní gúnlẹ̀ láti kàn ní Sunset FM tó bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ láì gbé tẹ́fẹ́ bùn agbẹ́lẹ̀ pò tàbí fẹ̀tẹ̀jẹ́ sọ̀rọ̀ rẹ̀ bá ní sọ̀rọ̀ 0705-661-1019 tàbí 0811-809314. Akínọlá Olúyìí ló tún ròyìn ọ̀hún lórúkọ àwọn tó ń jọ ṣẹ́pọ̀ kóròyìn náà jọ Sodiq Bashir ló kà á sétí ìgbọ̀nyín ẹ ṣeun bí ẹ ṣe ń gbọ́ wá sípò ìsinmi òpin ọ̀sẹ̀. So I didn't know you were like